ṣe rí gbogbo ẹ̀yin ológo olóríire ẹ̀yin ológo nu ayé tẹ́ máa bá fídíò yìí pàdé because for sure ni gbogbo ìgbà tí n bá ti drop fídíò mi báyìí àwọn ológo àwọn náà máa ń come across ẹ̀. ṣe rí ayé yín máa di ìrọ̀rùn ó máa di ìrọ̀rùn débi pé lẹ́nu iṣẹ́ yín just your appearance ẹ̀kan show ọkàn rí yín báyìí àwọn mílì tó ga lẹ́ máa cash out lẹ́ máa gbà. wọ́n bá sọ wípé iṣẹ́ dìrọ̀rùn fún èèyàn máa fi fídíò kan hàn yín sìn. wọ́n bá sọ pé iṣẹ́ kọ́ lówó dàpọ̀ ọ̀rọ̀ yẹn lọ bẹ́ẹ̀ bọ̀ still èèyàn máa ti ṣe àwọn iṣẹ́ náà kó tó wá padà máa dìrọ̀rùn. ṣe rí ọ̀tọ̀ ní kéèyàn mọ̀ nǹkan ṣe kó mọ̀ ṣe kó ṣùọ̀ fún ẹ pé ọmọ this is my line and I can do it perfectly. ọ̀tọ̀ ní kọ́lọ́run wá fi grace àti blessing kọ́lọ́run wá fi enrich kìíní ẹ̀. Video is speaking ìgbà tó Òṣùpá máa fi dìde níbi ẹwà àwọn nǹkan tọ̀ nǹkan dáadáa lálàyé gbé lọ pẹ̀lú bọ́kọ̀ jókòó yẹn ọkọ̀ jókòó sórí ìjókòó yẹn ó kù díẹ̀ sí báyìí tó Òṣùpá ò tiẹ̀ nílò lùmọ́ kò nílò à ń play gbogbo àwọn sáǹdì àwọn instrument mọ́. so bọ̀ nínú orin yìí ẹ̀jọ̀ Òṣùpá sọ language pé kinní kan àkàrà ń wá rere fẹ́po kò yé mi ṣé àdúrà ní kinní ẹ̀ ni àbí àbọ̀fọ̀ bọ́sọ̀ bá wí nsìn tá a lọ tààbọ̀ máa ní àlàyé ń pọ̀ fọ̀ àdúrà lè mìíràn sí lọ ẹ farabalẹ̀ wo fídíò yẹn kẹ́ wo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn tó Òṣùpá ti wọ́ ọ̀tẹ̀ kó sọ̀rọ̀ 2-3 minutes kó dẹ̀ máa gba gẹ́gẹ́ bọ́ yẹn sọ ó yẹ ká nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ẹ subscribe ẹ bá mi like fídíò ẹ bá mi share ẹ dẹ̀ comment ẹ bá ti ṣàmì tán kẹ wá ṣàlàyé kíní ẹ kẹjẹ kó yé mi. ìwọ ní rírú ẹ bọlọmùbá fẹ́ kán lè yí padà kó dẹ sáfẹ́rẹ́ Adigun Èdùmàrè má jẹ́ ká pè tán bá a lówó rí ọba mi Èdùmàrè má jẹ́ ká pè tán bá a lówó rí. Adigun amúgbàlà Lájí Àròsà ìdí mi ẹ̀yin mọ̀ wá wò ló jẹ́ ìṣèpò láṣìírí ẹni láṣìírí wá lówó ẹ̀yìn rọ́ ni ṣé yàtọ̀ ṣe lókà tó tún wá ṣe bíríìdì mọ́ West local lẹ́kọ̀ọ́ sí Ìbàdàn ló ń dowó àlùbáríkà ló sọ ìdìbò àbólówó nínú ìdẹ́kọ̀ ní gbogbo àgbáyé èèyàn ló ń ta góòlù láyé bíi ti òrọ̀wọ́ mu. àdìmúsọ yìí ni ìmọ̀lódé lówó ìgbà yìí lọ́lá ẹ̀rù ní ẹ̀bùn lọ́jọ́kọ́jọ́ òdòdó lówó ìgbà yìí lọ́lá ẹ̀rù ló ń sọ ẹ̀rù ní ẹ̀bùn mi wọ̀n. amọ̀dún jìnnà kò jìnnà bí èsì àtẹnimọ̀ ni kò tátà náà máa nà ká má jẹ ṣùmẹ́bù èbù ní ṣu tuntun. lọ́jọ́kọ́jọ́ òdòdó lówó ìgbà ìlọ́lá ẹ̀hún ló ń so ẹ̀hún ní ẹbọ mi wá. kọjá kó ṣe ẹ̀rọ alágìyan bẹ̀rẹ̀ ńlá ṣàgìyan wọn tọ́jú ajẹṣẹ́kù ni torí tójó bá ń rọ̀ kọ́ lè máa jẹun lọ. òdòdó lówó ìgbà ìlọ́lá ẹ̀hún ló ń so ẹ̀hún ní ẹbọ mi wá. má jẹ́ ṣàṣedànù nílé ayé mi àṣejèrè ní kémi ó ṣe. lọ́jọ́kọ́jọ́ má jẹ́ ṣàṣedànù ní ilé ayé mi àṣejèrè ní kémi ó ṣe. má jẹ́ ṣàṣedànù lórí iṣẹ́ mi àṣejèrè ní kémi ó ṣe. àmín. má jẹ́ ṣàṣedànù ní ilé ayé mi àṣejèrè ní kémi ó ṣe. ó ní ẹ má fẹnu pépé kúpè sínú ayé mi sọ pé kán má fẹnu pépé kúpè sínú ayé mi mi ò fẹ́ tàbí ṣùgbọ́n nínú ayé mi mi ò fẹ́ tàbí ṣùgbọ́n nínú ayé mi béèyàn bá ń dọ́gbọ́n ṣe pè sínú ayé mi béèyàn bá ń dọ́gbọ́n ṣe pè sínú ayé mi mi ò lè má ṣàdúrà kan sínú ayé wọn mi ò lè má ṣàdúrà kan sínú ayé wọn. ọmọ Sálímọ́nù bàbá mi Àkànní Sálímọ́nù bàbá mi Àkànní. Àkànní ọlọ́ni tí bàbá Òṣùpá sí dọ́mùsà ìjò. Sálímọ́nù Àkànní ọmọ Sálímọ́nù bàbá mi Àkànní. Àkànní báyé bá ń jáyé béèyàn bá ń jẹyàn títí lẹ́yìn ó sì máa bẹ́ẹ̀. lọ́jọ́kọ́jọ́ báyé bá ń jáyé béèyàn bá ń jẹyàn títí lẹ́yìn ó sì máa bẹ́ẹ̀. èèyàn Sálímọ́nù kí là ń kọ́ Sálímọ́nù mi kọmọdé Olújídé báyé yìí bá ń jáyé téèyàn bá ń jẹyàn títí lẹ́yìn ó sì máa bẹ́ẹ̀. bàbá báyé bá ń jáyé téèyàn bá ń jẹyàn títí lẹ́yìn ó sì máa bẹ́ẹ̀. ẹ̀yin tàbí mú oníròde àìníde ṣẹ̀kẹ̀rẹ̀ ìròde ìbánújẹ́ títí lẹ́yìn ó sì máa bẹ́ẹ̀. báyé bá ń jáyé
bẹ́yàn bá ń jẹyàn títí lẹ́ ó sì máa bẹ̀rẹ̀. ẹ sọ pé mo ti jí lè ní kẹ́ ẹ wá fìrè wá mi ìran àkàrà ní ìwà rere fẹ́po. mo ti jí lè ní kẹ́ ẹ wá fìrè wá mi ìran àkàrà ní ìwà rere fẹ́po. olówó ayé kẹ́ ẹ wá fìrè wá mi ìran àkàrà ní ìwà rere fẹ́po. bàbá mo ti jí lè ní kẹ́ ẹ wá fìrè wá mi ìran àkàrà ní ìwà rere fẹ́po. obìnrin ọlọ́lá ìlú kẹ́ ẹ wá fìrè wá mi ìran àkàrà ní ìwà rere fẹ́po. mo ti jí lè ní kẹ́ ẹ wá fìrè wá mi ìran àkàrà ní ìwà rere fẹ́po. ìran àkàrà ní ìwà rere fẹ́po. èmi àti rẹpẹ kí ìrẹ kí láyé mi ní ká ṣe kí láyé mi máa fò mí tẹ ẹ bá fìrè wá mi ìran àkàrà ní ìwà rere fẹ́po. bàbá mo ti jí lè ní kẹ́ ẹ wá fìrè wá mi ìran àkàrà ní ìwà rere fẹ́po. Adigun mi ò gbọ́ kú ẹ òráré òwálẹ̀ ti bè lọ́ fi fọn. mi ò gbọ́ kú ẹ òráré òwálẹ̀ ti bè lọ́ fi fọn. Tàràkà ò ṣẹ́sí ògbówó lápò láti jẹun. ó tàràkà ò ṣẹ́sí ògbówó lápò láti jẹun. Tàràkà ò ṣẹ́sí ògbówó lápò láti jẹun. ó tàràkà ò ṣẹ́sí ògbówó lápò láti jẹun. Mi ò gbọ́ kú ẹ òráré òwálẹ̀ ti bè lọ́ fi fọn. mi ò gbọ́ kú ẹ òráré òwálẹ̀ ti bè lọ́ fi fọn. Ìbẹ̀rù Bọ́lá Adigun lẹ́fín. lẹ́sẹ̀ dáadáa sí ọ̀rọ̀ ẹ̀yìn ní kò tà. bàbá tó bá wà lọ́tọ̀ òkè máa jagun ẹnu ọ̀rọ̀ ẹ̀yìn ní kò tà. ọwọ́ tó lo méjì nù bàbá bàbá káàtù mi ọkọ̀ Gàníyàtù ní Kánádà tèmi tọ́pẹ́ ọ̀pọ̀ ọmọ wípé orí láláràn ṣe ń lówó lọ́wọ́ nílé ayé kó dáràn ni. gàtàfẹ́tò náà kọ́ ló ń jáde ṣe níṣòro tó láwọn ológo ló ń ṣe ìbàjẹ́ ológo kò kì í sábà wọ́pọ̀ kéèyàn rí máa bèèyàn rè jẹ́. Adigun bá ń bínú wa kí wọ́n fọmọ ológo ṣe. bàbá bá ń bínú wa kí ló fọmọ ológo ṣe. Adigun ẹgbẹ̀rún èkúté ń dágbàdé ìjà fọmọ ológì ní ikú máa pe kú bá ń bínú wa kí ló fọmọ ológo ṣe. ó ní kí láwọn tó ń gbádùn fújì wa lọ́ máa ń ṣe testimony sórí wa. bàbá ló ní àwọn tó ń gbádùn fújì wa lọ́ máa ń ṣe testimony sórí wa. àwọn Adigun Saheed fẹ́ràn wa èèyàn Kàbírù gbádùn wa. àwọn tó ń gbádùn fújì wa lọ́ máa ń ṣe testimony sórí wa. lóye sọ pé lókè ló máa lọ èèyàn máa Adigun ẹ ò ní rí bàjẹ́. lókè ló máa lọ àwọn ọmọ Adigun ò ní rí dààmú kankan. Orí ló ń bá ní ṣe ìbáṣepé níyàn àti rújú ti pẹ́. Orí ló ń bá ní ṣe ìbáṣepé níyàn àti rújú ti pẹ́. Olúwo ṣe borí ló ń bá ní ṣe ìbáṣepé níyàn àti rújú ti pẹ́ o. Orí ló ń bá ní ṣe ìbáṣepé níyàn àti rújú ti pẹ́. Ó yá Saheed Òṣùpá o ọ̀bọ orin máa tún dé o èmi la pè dé bí ẹni láyé mọ́rán. Saheed Òṣùpá o ọ̀bọ orin máa tún dé o èmi la pè dé bí ẹni láyé mọ́rán. Òṣùpá yọ lókèrè gbogbo ìràwọ̀ o wọn wọlé kíyàwó ọba ìràwọ̀. Ògo ló wọlé dé Saheed Òṣùpá o ọ̀bọ orin máa tún dé o èmi la pè dé bí ẹni láyé mọ́rán. ìlàsílàlà ẹ tètè mọ̀ o wípé jìn rere o kì í ṣe ìrẹ́kọ́ta lè sáré lọ wéré. Saheed Òṣùpá o ọ̀bọ orin máa tún dé o èmi la pè dé bí ẹni láyé mọ́rán. ìbà kábíyèsí Olúwa ọba paríparí ọlá Olúwa ọba ọba dàgbà má tẹ̀pá Olúwa ọba àríyírọ̀ àlá Olúwa ọba ṣe bá ń gbóhùn mi oríjò nílọ ẹ ń gbóhùn mi oríjò nílọ tápà ń tàpá pátá tápà fàyà pátápátá.